Africa Content TV. يا طيب الأسماء يا من هو الله يا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إله الله أكبر يا أحسن الأوصاف يا أحسن السلام ويا محسن أمل ألما بحسنه ما شاء الله ما شاء الله. سلام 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 على طه وياسين والدعاء. الله أكبر. سلام على البدر المسمى محمد وسلام على البدر المسمى. سمعت بمحيدين أوينا في حضرة الملا ونوديت يا جيلاني ودخول العذرة ونوديت يا جيلاني ودخول العذرة. Ara ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Allah. Ara ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ara ń bẹ lọ́dọ̀ Ọlọ́run o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dá kádàrá mọ̀. Ọ̀gọ̀rọ̀ èèyàn ò dá kádàrá mà. Gbogbo ẹni tí ò bá dá kádàrá mọ̀. Gbogbo ẹni tí ò bá sì ti dá kádàrá mà. Ó wá sórí ibú láyé ni. Ó wáyé asán wá sórí ibú láyé ni o. Ohun àfa ń gbomi lójú bàbá Uselim. Ohun tí àfa wa ń lò. Àfa kọ́ sí wọn wí bẹ́ẹ̀. Ohun náà ń gbọ́ omi dé lọ́rọ̀ àbóníwàsí àgbáyé. Uselim ìní ara dàlá àmọ́ra. Àmọ́ra fàtírùkùmá orídò lè máa yorídò. Fàtírùkùmá orídò lè máa yorídò. Ara àwọn àmì Ọlọ́run. Ara àwọn àmì Ọlọ́run rèé o. Ẹ mọ̀ pé nígbà tí ẹ ń sọ ọ̀rọ̀ nípa ẹ̀ tí mo sì rí. Nígbà bàbá táwọn wo ẹnu àpálẹ́ nígbà tá ń sọ̀rọ̀ ń pa àfà yìí. Wọ́n ti play IBAKATV. Apole Anobi. Wọ́n ti play àwọn gbogbo èyí tí ń wí. Gbogbo èyí tá ń wí yìí. Nígbà tí ń rẹ́ lé lọ́wọ́. Apole ti play lórí Facebook tí ó wà lórí gbogbo àgbáyé ń rí. Tó sì ń rẹ́ lé lọ́wọ́. Tó sì ń rẹ́lé lọ́wọ́. Ìmáàmù sì ni. Ìmáàmù sì ni ládùúgbò wọn. Ayakumullah. Ẹ jẹ́ á wo bọ́lọ̀ ń ṣe tó kádàrá yẹn. Ẹ jẹ́ àwọn bọ́lọ̀ ń ṣètò kádàrá yẹn. Ìwọ tó ò bá lè rí nǹkan kan rò. Ìwọ tó ò bá lè rí nǹkan kan rò. Wàláhì ayé asán lọ́wọ́. Ayé asán lọ́wọ́ o. Kódà o ò lè jẹ́ èèyàn. O ò lè jẹ́ èèyàn tó ò bá ti rí nǹkan kan rò. Mo wá ń sọ ẹni tọ́jọ́. Bàbá oníwàásí àgbáyé wá ń sọ ẹni tọ́jọ́. Ṣé bóò ni fèsì ṣe jọ ti. Báwo fèsì ṣe jọ arẹwà Sàùtì arẹwà. Ọmọ yín lẹ́pẹ́. Ọmọ bàbá lẹ́pẹ́. Ìdí àbá kọ́kọ́ sọnù pé ó dojú ọmọ mi lẹ́pẹ́. Ojú ìṣèwádìí ojú arẹwà Sàùtì arẹwà báyìí. Yorùbá. Àwọn Yorùbá. Sí làákàyè wọn kún. Tí làákàyè wọn kún. Wọ́n ní ntọ́lọ́ ń bá tò. Wọ́n ní ntọ́lọ́ ń bá tò. Ẹnìkan ò lè dárú. Ẹ̀dá kan tí ó dárú ò sínú ayé yìí. Tó bá já sí pé Ọlọ́run ló tò. Tó bá ti jẹ́ pọ́lọ́run ló tò. Tó bá ti já sí pé Ọlọ́run ló tò fúnra ẹ̀. Ẹ̀dá kan ò gbọ́dọ̀ dárú. Ẹ̀dá kan ò gbọ́dọ̀ dárú láíláí. Ẹ̀dá kan ò tiẹ̀ lè dárú. Kò sí ẹ̀ lè dárú ni. Tó bá já sí pé Ọlọ́run ló tò.
Bricklayer ni Haji Qosim. Bricklayer ni Haji Muhammad Qosim al-Imam. Níbi tó gbé ń ṣe bricklayer rẹ̀. Níbi tó ti ṣiṣẹ́ àti jẹ àti mu wá. Ibẹ̀ ni wọ́n ti discover ẹ̀bùn tọ́lọ́run fún. Lọ́lọ́run ti fi ẹ̀bùn náà hàn sáyé nígbà tápàlẹ̀ ń kọjá lọ. Òun fún rẹ̀ ò sì retí pé tọ́lọ́run fóun yìí òun lè fi dá nǹkan kan. Àwọn ọjọ́ ò retí pé tọ́lọ́run fáwọn yìí àwọn lè fi jẹ nǹkan. Àbá yóò wá ń bá àwọn báyìí yóò wá dá àgbáyé báyìí. Ó kàn ń ṣe copyright. Ó kàn ń ṣe copyright. Ló ń ṣiṣẹ́ àti jẹ àti mu lọ. Copycat náà ń ṣe. Copycat. Ní tí mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò ni pé fi anfusikum. Afala tubsirun. Wa fi anfusikum afala tubsiruna. Wa fi anfusikum afala tubsirun. Ọlọ́run ní ríran. Ọlọ́run ní sẹ́ẹ̀ ríran ni. Afala tubsirun. Sẹ́ẹ̀ ríran rárá ni. Mọ̀ràn wò ni. Mọ̀ràn wò ni. Ẹ̀yà kún mú lọ. Ọ̀rọ̀ ń lọ bíi pé bí Haji Qosim bá pé iṣẹ́ bíríkìlà yìí lòun kọ̀ntínú lórí ẹ̀. Ó kàn sí lórí iṣẹ́ bricklayer yìí. Kò lè jẹ́ just ordinary bricklayer mọ́. Kò lè jẹ́ ordinary bricklayer mọ́ o. Yóò yà di contractor ni. Yóò yà di contractor ní báyìí o. Wọ́n wà á mọ̀ láàfáà contractor. Wọ́n wà á mọ̀ ní àfáà contractor, àfáà Imam Qosim contractor. Ntọ́lọ́ ní sáútù. Ohun tọ́lọ̀ ní ohun. Tí ó sọ dànù. Ohun tẹ́ níyì, ohun tọ́lọ̀ ní yóò sọ yín dànù. Ẹ̀bùn yìí tọ́lọ̀ fún yín. Orin. Ẹ ti rìn. Ọba oníkádàrá rẹ̀ pàdé. Ẹ ti bá oníkádàrá yín pàdé o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn yóò bá rìn lẹ́yìn ó sórí burú lọ́dún rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè yóò bá pàdé tó sì sórí burúkú látara kó bá pàdé. Táàmù. Àsọpá ọmọ lásán. Ọmọ lásán ni. Ọmọ lásán ni. Orí ibú ó sì jáde. Ètò ìtọ́ ó sì dórí ibú. Ìwọ wá rìn. Ìyọ̀ wá rìn. Ó pàdé olóríire. Ẹ̀yin wá pàdé olóríire. Ẹ̀yin náà wá sóríire. Ọlọ́run ní sọ màlẹ́kà kalẹ̀. Ọlọ́run ní sọ màlẹ́kà kalẹ̀. Kò ní sàlìjànú kan kalẹ̀. Àjànú kan kọ́kọ́ ní ọ̀nà kalẹ̀. Kò ní sọ nǹkan kó fúnra rẹ̀ náà ni fúnra ara rẹ̀ tọ́lọ́run bá fẹ́ sọ ọ́ dé yìí. Tọ́lọ́run bá fẹ́ sọ ọ́ dé yàn fúnra ẹ̀ náà lọ́ọ́ fẹ́ sí ara rẹ̀ ní lọ́bí orí rẹ̀ olórí rẹ̀ wà o. Fi anfusikum. Afala tubsirun. Wa fi anfusikum afala tubsirun. Àbá Saheed wọ́n náà wá wí ń bí mọ́ bàbá yìí ó yá mọ́ wí bí bàbá ti ń wí o. Wa fi anfusikum afala tubsiruna. Lára àwọn irinṣẹ́ tá à ń tọ́jú wọn. Wa fi anfusikum afala tubsirun. Bàbá Gbẹdẹmukẹ. Àbá tó bí bàbá Gbẹdẹmukẹ. Àbúrò bàbá mi. Àbúrò bàbá oníwàásí àgbáyé ni. Ohun tí mò ń gbọ́ lẹ́nu wọn. Ohun tí bàbá àgbà oníwàásí àgbáyé máa ń gbọ́ lẹ́nu bàbá àgbà náà wà bú ṣe rí. Ohun wáàsí ni. Ohun wáàsí ni. Òun ni mo fi wá mọ̀ọ́mọ̀ sọ pé bàbá ẹni ẹ pè lábúrò yìí ni wọ́n tẹ̀lé. Ẹni ẹ pè lábúrò yìí bàbá mi ẹni tẹ́ ẹ pè lábúrò yìí ni màá tẹ̀lé lójú mo láìkì ohun wọn púpọ̀. Ayakumullah. Ohun jọ́nà. Ohun jọ́nà. Láti ìgbà tí mo ti wà kékeré báyìí. Láti bàbá mi ti wà gbé kékeré. Mo lè ga jù báyìí lọ. Bàbá wọ́n sọ bí àwọn bó ṣe sọ ohun. Ni mo bẹ̀rẹ̀ sí lo ohun. Bàbá bẹ̀rẹ̀ sí lo ohun. Mo wá ń change ohun náà. Bàbá wá ń change ohun náà. Mo lo ti bàbá Èkémọdé. Alọ́ ti bàbá Èkémọdé. Àwọn lo ti bàbá Èkémọdé. Mo sì lo ti bàbá wa Sheikh Muyideen Bello. Bàbá sì ló ti bàbá wa Sheikh Muyideen Bello rahimahullah. Níjọ́ tí bàbá Èkémọdé wá rí mi. Jọ́ tí bàbá Èkémọdé wá rí bàbá. Ọlọ́run. Ọlọ́run o. Èyí máa ṣe mistake. O kì í ṣe mistake rárá o. Mi ò mẹ́ni tó bí Alhaji Muyideen.
àwọn ò mẹ́ni tó bí àbọ̀ oníwàásí àgbáyé rì. kí ni dé tí ò jẹ́ pé mi ni mo bí. wáyé tí ò jẹ́ àwọn làwọn bí àbọ̀ oníwàásí àgbáyé. Allahu Akbar. àwọn èkémọdé sọ bẹ́ẹ̀. àbá èkémọdé sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. nígbà tí mo wá mọ bàbá wa Sheikh Muyideen. nígbà bàbá wọn àgbà Sheikh Muyideen Al-Adabi rahimahullah. rahmatan wasi'a. bàbá Muyideen ní bàbá àgbà Muyideen Al-Adabi rahimahullah wọ́n ní ó ní ẹni tí ó ga jù mí lọ ni mo ṣẹ̀ṣẹ̀ rí yìí o. ẹni tí ó gbé ń ta gbẹ́dẹ́rìn ga jù àwa yìí lọ òun làwọn ṣẹ̀ṣẹ̀ rí yìí o. ní sí ọlọ́run. wà fi anfusikum afala tubsiruna. wà fi anfusikum. wà fi anfusikum afala tubsiruna. káàkiri ayé. Bàbá ní ká máa wòye káàkiri ayé o. kálukú ọmọ rìnrìn tó bá fẹ́ rìn. kí kálukú ó máa rìn ẹsẹ̀ rẹ̀ bó bá ṣe fẹ́ rìn. rìnrìn ẹsẹ̀ rẹ̀. rìn ẹsẹ̀ rẹ̀. ọ̀dọ̀ Ọlọ́run lẹ́bi. àwọn èèyàn ò lè bọ́ ọ̀dọ̀ Ọlọ́run lẹ́bi. Allahu Akbar. ibi Ọlọ́run ó gbé ọ dé. ibi Ọlọ́run bá lọ ó dé. Kọ́sìmù ń rẹ́lé lọ́wọ́. Kọ́sìmù ń rẹ́lé lọ́wọ́. ó wá ń fa nẹ́ẹ̀sì. ó wá ń já nẹ́ẹ̀sì. kí wá ní. kí ayé Ọlọ́run káyọ̀ Al-Qur'an kiri. kí wá ní. kọ́rẹ́lé tán kọ́ sọ̀kalẹ̀. kọ́rẹ́lé tán kó sì gbowó sí ọjọ́ rẹ̀. gbowó sí ọjọ́ rẹ̀. gbowó sí ọjọ́ rẹ̀ kó tó pa àlọ́ tọ̀la. bí ọba wá bí iṣẹ́ lọ́la. bí ọba wá sẹ́bi lọ́la. kò lọ́la nù. Allahu Akbar. àṣeéṣe yìí tí ó lọ tí ó sọdọ lórí rẹ nù. Ọlọ́run wa ni máa rẹ̀. máa rẹ̀. owó rẹ̀ débi èrè lónìí. máa rẹ̀. máa rẹ̀ so. máa rẹ̀ so. máa rẹ̀ so. ibi tí wọ́n gbà yọ sí ọ. ibi tí gbà yọ sí ọ lẹ́nìí. ẹ̀rù ó bà ọ́. ẹ̀rù ó bà ọ́. wà fi ọ̀tá rẹ̀ gan ìyanu. afala tubsiruna. Allahu Akbar. wà fi anfusikum afala tubsirun. gbogbo ẹ̀yin ọmọ wọ̀nyí bí a bá fún yín ló ẹ má kà á kún. gbogbo ọ̀rọ̀ pátápátá àyọmọ yìí lọ́wọ́ fi lọ́wọ́ kékèké. bàbá ní tán bá fún wa lówó ká mọ̀ ká gbogbo wa ní bá sọ. owó kọ́ ni. bàbá ní owó kọ́ o owó kọ́ ni o. Ọlọ́run ó sọ kálukú dà. ohun tó dà ó sọ kálukú dà ó ní àlùbáríkà yẹn ni ká máa lé o. owó kọ́ ni ká wà áfítà o. nígbà tí mo yè kéré tí mò ń dáná sí lẹ́yìn bàbá. bàbá ń jáde sẹ́yìn bàbá. àpótí tí a máa ń fi páànù ṣe. àpótí onípáànù. onípáànù tí ó ṣe bẹ̀m̀bẹ̀ báyìí. bẹ̀m̀bẹ̀ báyìí bẹ̀símọ́tò. so òun là á gbé lọ òun là á máa gbé tíráfù. ó ní àbáwòrù tíráfù tẹ̀lé bàbá. so bá a bá dé òde. bàbá wa dóde. owó tí wọn ó fún mi. owó tí ó fún àbágbọ́ níwájú àgbáyé. inú àpótí yẹn là ń kó o sí. inú àpótí ni wọ́n ń dì í sí. àwọn tó dàgbà jù mí lọ. àwọn tó dàgbà jù àbọ̀ níwájú àgbáyé lọ. tí wọ́n ti fẹ́ yàwó. tí wọ́n ti fẹ́ yàwó. wọ́n wà nú àwọn ajá náà. wọ́n wà nú ajá náà sí i. àwọn ni wọ́n máa ń ru àpótí. àwọn ni wọ́n ru àpótí wọn torí bàbá kéré láàrin wọn. èmi ń pa owó tí wọ́n ń fẹ́ lè là ń pa á sí. owó tí bàbá ń pa lórí tí bàbá bá ti sọ tí wọ́n bá ti sọ kéwú. owó tí wọ́n bá fún bàbá ó kó síbẹ̀. ní gbogbo jàmọ́ wa ní òpin. ó ní wọ́n rà á wà á rù wálé. ó là wà á rù wálé. kódà ńgbà tí ọba ṣe é rù mọ́. tí ọba ṣe é rù mọ́ fáwọn yòókù. ó wà á tún pín sínú àpò. ó wà á pín sínú àpò. ó ní gbogbo wọn wà á pín. ní gbogbo wọn wà á pín. wàláhì bàbá ò ní fún mi nǹkan bọ̀. bàbá ò ní fún bàbá àgbò oníwàásí àgbáyé ní náírà kan níbẹ̀. kọ́bọ̀ ni kò ní gba kọ́bọ̀ ńgbà náà. ní abá tiẹ̀ fẹ́ fún mi gan kí ni mo fẹ́ jọ. kí náà fẹ́ fi rà bọ́ ọmọ tán fowó ṣe ń gbà náà. kí ni mo fẹ́ fi ṣe. kí náà fẹ́ fi ṣe. ntọ́ jẹ mí lógún ni ohun tí mò ń lò yìí. ó lóhun tí bàbá ń lò yẹn o. ó dokùn fọ́ ọ̀la. ó dokùn fọ́ọ̀là. Qosim. wọn bá bá Muhammad Qosim. bọ́lọ̀ tí ló ń sọ̀rọ̀ rẹ ló ṣe. bọ́lọ̀ ń sin lóhùn ó sọ̀rọ̀ tí yín ló ṣe ń o. ọmọ mi Àpọ́nlé Ànábì. Àpọ́nlé Ànábì ọmọ ó wá oníwàásí. sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. ó wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tó ń sọ̀rọ̀. ibẹ̀ ni wọ́n wá darí ọ̀rọ̀ lọ. ibẹ̀ ni àbọ̀ wà á darí ọ̀rọ̀ lọ. Ayakumullah. àìtó yìí kádà báyìí o. àìtó yìí kádà báyìí o. má rò lẹ́mìí o. má rò lẹ́mìí o. àìtó yìí kádà báyìí. kádà báyìí. àìtó yìí kádà báyìí. Anakumullah. ó ti tó yìí. ó ti tó yìí. ó ti tó yìí tán ó sẹ́. ti tó yìí tán. wọn náà wá sọ pé
ibi adédò yìí. àti dàbáyì. àti dàbáyì o Allahu Akbar. àdàbáyì o àyító yìí kádàbáyì ọ̀rọ̀ àgbà náà. àti ó ti tó ń tó ọ̀fẹ́ tó. ó ti tó ń tó ọ̀fẹ́ tó. kọ́ wa má dàbáyì lókù. kẹ́ má dàbáyì lókù. Allahu Akbar. àyító yìí kádàbáyì kẹ́mi yóò fúyẹ́ lórí ẹ̀. ebi bíríkìlà ni ọ́. ebi kílẹ̀ ni. wọ́n á ní wọ pẹ̀lú ìyàwó ẹ̀ ń jà. ẹ jà. ṣé ojoojúmọ́ ló rí iṣẹ́ gbà. ojoojúmọ́ lè ṣẹ́ gbà ní ẹ̀ ṣé wá níjà. ẹ jà o. ẹ jà o. ẹ jà. nígbà tí nǹkan bá wá gbilẹ̀ tán. nígbà kan bá wá dọ̀bẹ̀ tán báyìí. láàrin ọjọ́ mẹ́rin sásìkò. ọjọ́ mẹ́rin sásìkò yìí. owó àwọn tó ṣàánú rẹ. àwọn tó ṣàánú yín. ó ti ń lọ 6 million. ó ti ń lọ bí 6 million. láàrin ìjẹrin sọ ìkó tí ìpọ́sẹ̀ kan o. ìwọ fúnra rẹ náà. ẹ̀yin ká gá. lọ́ọ̀rì sunrun mẹ́ta. ẹ lọ́ọ́ sunrun mẹ́ta o. tí ìsìláàmù kọ́ wa. tí ìsìláàmù kọ́ wa. àwọn bàbá wa àfáà kọ́ wa. àwọn àgbà àfáà kọ́ wa. àkọ́kọ́ náà. àkọ́kọ́ ń bẹ̀. ó fẹ̀yìn lélẹ̀. fẹ̀yìn lélẹ̀. ọmọ owó sánmà báyìí. ọwọ́ sánmà. ọ̀tà kàkà. takaka. ọwọ́ kí lọ́lọ́run fẹ́ gbé jáde. kí lọ́lọ́run fẹ́ gbé jáde. ó bá pẹ́ díẹ̀. ó bá pẹ́ díẹ̀. ó fi apá ọ̀tún rẹ̀ sùn. túbọ̀ tún sùn. ó tún wo apá ọ̀tún lọ. ọ̀tún wà tún lọ. kí ló rí ń bẹ̀. kí ló rí ń bẹ̀. kò tí ì mọ tọ́lọ́run ó gbé jáde o. tún wá fa kóòsì sùn. tún wá fa kóòsì sùn. tún wo dáadáa. tún wo dáadáa. ọwọ́ tọ́lọ́run ó gbé jáde. tọ́lọ́run ó gbé jáde. ó ti sún mẹ́ta nù. ọ̀sùn mẹ́ta nù. ìmọ̀lẹ̀ ó dé wá bá ọ láti. ìmọ̀lẹ̀ ó dé wá bá láti bẹ̀ ìdáyà Ọlọ́run. torí mo gbọ́ ohùn rẹ lórí fóònù. àwa gbọ́ ohùn náà dáadáa. mo wá wò pé bóyá o ti prepare fún pé gbàdá pé àwọn oníbíríkìlà ní kápẹ́ntà wọ́n máa kọrin oríṣiríṣi orin náà máa ń kọ́ lọ́wọ́ ṣiṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá rẹ̀ wọ́n. tó bóyá iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ ìyá rẹ̀ lọ́yà ń bẹ̀ ló fi á. lọ́yà gágá. wọ́n dẹ̀ ní o wí nǹkan bí náà o tún dé bí náà o tún wí. wọ́n padà ń bẹ́ o. wọ́n padà ń bẹ́ o. ibi Ọlọ́run ló gbé lánàá o. ibi Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ lánàá o. bíríkìlà tó ń ṣeun. bíríkìlà tó ń ṣeun. ọ̀gbọ́ mójútó. ẹ mójútó. Allahu Akbar. ó di kọ̀ǹtráktọ̀. ó di kọ̀ǹtráktọ̀ o. àwọn èèyàn ń pè láti káàkiri tí wọ́n ní àwọn jẹ́ kọ̀ǹtráktọ̀. kódà ọmọ yín bàbá ìmáàmù ní Àbújá ìmáàmù Ansarudeen wọ́n ti pè pé káàfà bá lè gbá Àbújá kán mọ bọ̀ l'Àbújá àwọn láwọn kọ̀ǹtráktọ̀ táwọn lè jọyìn wọn mọ́ then àwọn láwọn mọ́sálásí tí àwọn lè fà wọ́n sí tí wọ́n ti máa ṣe iṣẹ́ ìbáadà ṣùgbọ́n ó dà pé torí ìfẹ́ ọmọ àtàwọn nǹkan kan àti nǹkan kan ó dà pé àáfàá sọ fún mi pé àwọn ò ní fẹ́ kú òní àbí bẹ́ẹ̀ ṣe wíkọ́ ni so ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní woman kan náà ní kọ̀ǹtráktọ̀ l'Àbújá wọ́n sà ń pè páwọn fẹ́ máa gbéṣẹ́ fún àáfàá gbogbo ẹ̀ ń bá dẹ̀ ti pè mo máa ń direct wọn sí ọ̀dọ̀ àáfàá náà ni láti bá wọn sọ̀rọ̀ so kọ́lọ́hún ó kíní yẹn láti kárí ayé gbogbo ará Amẹ́ríkà London Germany kò sí orílẹ̀-èdè tí wọ́n ti nawọ́ rẹ̀ sí àáfàá kó tó wá di pẹ́ni tó pè ní ìrọ̀lẹ́ yìí pé òun tó fún àáfàá ní umura kó tó di pé wọ́n pè kódà báwọn èèyàn ṣe ń wò wá lọ́wọ́ yìí a lè rẹ́ni tí ó sọ pé ájì ọdún tí ń bọ̀ yìí òun fún àáfàá ẹnìkan ti fún wọn ní umura December báyìí nísìn tá a bá rẹ́ni fún wọn ní hajj kódà bí òun mọ́lẹ́yọ kan àwọn tí wọ́n ó jọ lọ wà ní kalẹ̀ tí wọ́n so Ọlọ́run ní kí àlùbáríkà yín kó ran àáfàá púpọ̀. ẹ jẹ́ á sọ pé kádàrá Ọlọ́run. kádàrá Ọlọ́run nù o. ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ní wà lùbáríkà káàkiri. ọ̀gọ̀rọ̀ èèyàn ní wà lùbáríkà káàkiri. wọ́n ní ọ̀dọ̀ bàbá òun wà sí àgbáyé làlùbáríkà. ọ̀dọ̀ àwọn oníwà sí àgbáyé làlùbáríkà wà. ẹ wá jọ nù yàrá ọbọ mo kó sí. àbọ̀ oníwà sí àgbáyé yàrá wo làwọn kó sínú ipò yàrá tó wà nílé. ẹ̀já sọ pé Ọlọ́run jẹ́ kádàrá wọ́ gbà bí a bá gbà. ẹ̀já ní kọ́ lọ́wọ́ kábẹ́ lọ́wọ́ kí kádàrá wọ́ gbà bí a bá gbà. ibi a bá gbà kí kádàrá wọ́ gbà. ibi a bá gbà kí kádàrá wọ́ gbà bẹ́ẹ̀. Allahu Akbar. kádàrá wọ́ gbà bí a bá gbà. ohun tó ń lò nù lé. ohun tẹ́ ń lò nù yàrá tẹ̀ tí ń rẹ́lé. tó ń gbádùn. tẹ́ ń gbádùn. ìwọ fúnra rẹ lọ ń gbádùn rẹ. ẹ̀ ń gbádùn o. àwọn ẹnìkan ó sì máa gbọ́. ẹnìkan ó sì máa gbọ́. wọ́n tún gbádùn rẹ̀. wọ́n tún gbádùn rẹ̀. ó yẹ ọba yìí lọ́dọ̀nà yìí. òun ló dọ̀nà lọ́dọ̀ líle yìí o.
iṣẹ́ bíríkìlà gan tó lọ kọ́ ọlọ́run lọ́mọ iye pọ́npọ́n tó rù. tẹ́ pọ̀pọ́ tẹ́ rù ọlọ́run tó lọ́mọ mọ̀lé rẹ̀. iye sọ́fẹ̀ tó fi kó sọ́fẹ̀ tó fi kó yẹ̀pẹ̀ kẹ́ tó mọ̀lé rẹ̀. ṣùgbọ́n ọlọ́run wá ní n ò ní jẹ ọ gbé. mi ò ní jẹ ọ gbé o. máa wí tèmi. máa wí tèmi. èmi náà ó sì dá sí ọ. èmi náà ó sì dá sí ọ. Owí tọ́lọ́ ni o. Owí tọ́lọ́ ni o. Ọlọ́run fi dá sí tiẹ̀. Ọlọ́run náà wá dá sí tiẹ̀. wàlá tẹkùn kátó báàlì yẹtìrú kútọ́ bùrà o. bìrù yẹtì máa lé ìnáwó lè ṣàfàyìmọ́. bìrù yẹtì máa lé ìnáwó lè ṣàfàyìmọ́. bìdọ́rù bá ti tọ̀bùlé náà làmọ́lá wà tẹ̀ríkù yusabibu fakira ìfànẹ́lì màlúù lásìmọ́ yusabibu fakira ìfànẹ́lì màlúù lásìmọ́. Àfá Qosim. Àfá Qosim. Tí mo fẹ́ kó o mọ̀ nìyẹn o. Látàkù kátó báàlì. Látàkù kátó báàlì. Yàtìrúkù tọ́bùlàhù. Máa ṣe iṣẹ́ gbogbo Ọlọ́run rán sí àánú sí ọ̀nù. Ó rán sí àánú sí ọ̀nù. Ó fẹ́ sí ọ láàánú. Ó fẹ́ sí ọ láàánú. Kì í ṣe pé kò sí nǹkan kan mẹ́. Kò sí nǹkan kan mẹ́. Ó fẹ́ sí ọ láàánú. Ó fẹ́ sí ọ lórí inú. Ló gbé ọkọ̀ àpọ́nlé ànábì. Àpọ́nlé ànábì. Àpọ́nlé ànábì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti bá rìn rí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bá pàdé. Ọ̀pọ̀lọpọ̀ àfà ló ti rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ló ti pàdé. Tó ti bá ṣiṣẹ́ gan. Òṣìṣẹ́ fáwọn ẹlòmíì wọn ò sanwó fún ọ. Wọn ò sanwó tó jẹ gbèsè ní. Àtàjọ ni. Ẹni ó wá bá pàdé yìí. Ó wá gbóhùn lẹ́nu rẹ̀ gbá. Ọ̀táwa náà fi ń jẹun léyìí. Ohun bàbá wa ni ohun wa ni. Ohun wa ni. Tálá ló bàbá gbọ́dọ̀ wá sí àgbáyé. Tání ló ohun wa ni. Tání ló àgbáyé. Ó wá bá dáadáa pàdé. Ẹ wá bá àánú Ọlọ́run bá pàdé. Látàkù kátó báàlì. Yẹtìrúkù tọ́bùlàhù. Má dàbí onílù kan o. Ẹ má dàbí onílù. Wàlá tẹkùn kátó báàlì. Yẹtìrúkù tọ́bùlàhù. Má dàbí ẹni má fi iṣẹ́ bíríkìlà rẹ lẹ́ o. Má fi ilẹ̀ o. Má fi ilẹ̀ o. bìrù yẹtì máa lé. Nítorí owó má fi ilẹ̀ o. bìrù yẹtì máa lé. Láàrin ọjọ́ mélòó láàrin ìjẹrin sóní. Ọlọ́run sọ wá di mílíọ̀níà. láàrin ìjẹrin sóní. Ọlọ́run sọ ọ́ di mílíọ̀níà. Ọlọ́run ti káǹtì yín kó àwọn mílíọ̀níà láyé. برؤية مالي إنه ليس فاهم. ليس فاهم. برؤية مالي إنه ليس فاهم. Má torí owó tí Ọlọ́run ń taari sí ọ ní ìsìn má fi sẹ́yìn ẹ lẹ̀. Má fi sẹ́yìn ẹ lẹ̀ torí owó o. Má fi sẹ́yìn kódà bọ́ọ̀ lọ bí iṣẹ́ ọmọ tún sọ fáwọn èèyàn pé àgbàṣẹ́ kan bì kan. Àgbàṣẹ́ kan bì kan o. torí àwọn èèyàn ń pe àáfàá pé wọn wàá jà fún òlè ṣiṣẹ́ mọ́. kọ́ọ̀lù lásán làáfàá fẹ́ mọ mójútó nísìn. Látàkù kátó ẹ jẹ́ kó yé wọn pé ẹ bí sì. iṣẹ́ tẹ́ ẹ ṣe gbàánù yẹn mọ́ filẹ̀. Má dàbí olórin kan tó kọrin tó rówó dáadáa. Tó kọrin ó wá rówó. Ló bá fi orin lẹ̀. Ló bá fi orin lẹ̀ kò bá kọrin mọ́. Àwa ti kọjá orin. Àwa ti kọjá orin. Àbí táwọn èèyàn bá kọrin fún wa. Àbí táwọn yóò bá kọrin fún wa. bìrù yàtì máa lé. Innahu laysa fahimun. Àgbọ̀ yóò sí fún wọn. bìrù yàtì máa lé. Innahu laysa fahimun. bìdàrú bá ti tọ̀bùlé. láàlámàlá wà tẹ̀ríkùhù. yusabibu fakira ìfànẹ́lì màlúù lásìmọ́. yusabibu fakira ìfànẹ́lì màlúù lásìmọ́. Nítorí ìlú tó fi ilẹ̀.
torí ìlú orin tó fi ilẹ̀. tó lóun ọkọrin. tó lóun kọrin wọn ò lùlù mọ́. òun ò lùlù mọ́. wọn ò lùlù mọ́. òun ti kọjá bẹ́ẹ̀. wọ́n ti kọjá bẹ́ẹ̀. àfáà ní kò sí nǹkan kan tó ṣe. kò sí nǹkan kan tó ṣe o. kò sí nǹkan tó ṣe. ó kọ lẹ́tà sósì ni. ó kọ lẹ́tà sí òsì ni. òun kọ lẹ́tà sósì ni o. ó kọ lẹ́tà sí yà ni o. ó kọ lẹ́tà sí yàtọ̀ sí ni o. torí bí orin wọn ti mọ̀ o. torí bí orin láyé ti mọ̀ ọ́. ibi ìlú láyé tí wọn lò mí. òkìkí ẹ̀ ti hàn. gbogbo tó o bá dà lónìí àtọ̀la. gbogbo tó o bá dà lẹ́yìn àtọ̀la. tó jẹ́ dáadáa. tó jẹ́ dáadáa. Qosim. Qosim. wàláhì níbi bíríkìlà ló ti dà. níbi iṣẹ́ bricklayer yìí rẹ̀ ni o. ibẹ̀ ló ti dà. bẹ́ẹ̀ ló ti dà o. ohun tí bóyá níyàwó rẹ̀ mọ̀ pọ́lọ̀ fún ọ lóhùn. bóyá gáàdì àwọn náà identify oríire yìí lára yín. kò identify rẹ̀. kò identify òun yẹn. tó bá identify rẹ̀ kò ní tọ́wọ̀n pé tó bá yẹ pé wọ́n bẹ nílé rẹ̀ nísìnyí. wọ́n bẹ níbà yẹn nísìnyí. tó bá ní 6 million lọ́wọ́. ǹjẹ́ kì í ṣe pé yóò ti fẹ́ tó bí 4 million tí yóò ti bọ́ sí lọ́wọ́. yóò ti bọ́ sí lọ́wọ́ báyìí tó yóò ti gbé bùkátà kalẹ̀. ọ̀nà lànà. ọ̀nà lànà oníyóòdà yìí tó pọ̀ jù mẹ́. àbí. oníyóòdà yìí tó pọ̀ jù mẹ́. òun gan sì ládínà máa ní. òun náà sì ládínà máa ní. Allahu Akbar. òun ládínà máa ní. òun ládínà máa ní. nígbà owó ni lọ́lọ́ ní kò rí wọlé. oríire rẹ yọ kalẹ̀ o. oríire yóò wọ kalẹ̀ o. ọlànàbí Muhammad. dáadáa tó ṣe fún ọ ò ní bàjẹ́. dáadáa tó ṣe ò ní bàjẹ́ o. ẹ wá bá mi panu pọ̀. àbáríkà panu pọ̀. ẹ bá mi ṣe iná àtẹ̀yìn torí Ànábì ní tó o bá fẹ́ràn èèyàn. tó o bá fẹ́ràn èèyàn. má kéyìn náà àtẹnà fún wa. má kéyìn náà àtẹnà fún wa. yóò sọ ọ́ di ẹni ilẹ̀. yóò sọ dẹni ilẹ̀ iná ṣáà ní aka owó rẹ̀ abẹ́tẹ̀. torí pé àdúrà ló bẹ̀rẹ̀ iná àtẹ̀yìn náà. àdúrà ló bẹ̀rẹ̀ náà àtẹ̀yìn náà. ìpè ló parí ẹ̀. ìpè ló parí ẹ̀ láyà súrà náà. súràtù Kawthar. súràtù Kawthar. súràtù Kawthar. a kì í fún àpọ́nlé. a kì í fún àpọ́nlé ànábì. Adamallahu hayatahu. Abul Basit. gbogbo ń tọ́ sọ̀rọ̀ tiẹ̀ náà dà báyìí. gbogbo tó sọ̀rọ̀ tiẹ̀ náà dẹ̀ bọ́ ṣe dà yìí. ọ̀dà rẹ̀ mọ̀ ni. àwọn náà ò dára wọn mọ̀ tẹ́lẹ̀ ni o. ọ̀dà rẹ̀ mọ̀ wà láì wà. àwọn náà ò dára wọn mọ̀ tẹ́lẹ̀. àdúgbò tó ń gbé kí látọdún yìí rè. kódà ìgbà kan wà tó yẹ pé bá a tó ẹsẹ̀ dé tó bá gba nọ́ọ̀sì lẹ́fẹ̀ẹ́ nìkan. tó bá gba nọ́ọ̀sì lẹ́fẹ̀ẹ́ nìkan. ó máa torí tó bá wá bí máa ń wo bí mo ṣe máa ṣe. wọ́n sì bàbá tó máa ń ṣe fúnra ara wọn. nítorí èmi máa ń gbádùn ara mi. àbá gẹ́gẹ́ wọn máa gbádùn ara wọn orí tọ́nà ń ṣe fún wọn. wàláì tí bàbá ó máa lo òun fúnra. bá ń fa àyà lọ́wọ́. bàbá bá yà lọ́wọ́. bá ń ṣe bàbá ó máa wú tí ó máa fà á lọ. èmi fúnra mi gbádùn ara mi. bàbá ga máa gbádùn ara wọn orí tọ́nà ń ṣe fún àwọn. gbogbo bí ó ti wá rí ìgbà náà. ó ti wá rí ìgbà náà. ọmọ ìyá rẹ̀ àpọ́nlé ànábì. àpọ́nlé. ó náà wá fẹ̀mí sí i. ó wá fẹ̀mí sí bẹ́ẹ̀. tó bá jáná sí gbà lọ́wọ́ àwọn yòókù wáyìí. àwọn ọ̀gá. ọlọ́run ló mọ̀ ọ̀gá ní ìsinmi báyìí o. ọlọ́run lọ̀gá wà. ọlọ́run ló mọ̀ ọ̀gá o. ọlọ́run ló mọ̀ ọ̀gá o. gbogbo àwọn àgbàlagbà tí mo bá ní ilé kéwú. àwọn àgbàlagbà bàbá ń lé kéwú. tí wọ́n máa rán mi ń sẹ́. ọmọ náà bá ń sẹ́. kódà tí wọ́n á kàn mí ń kú. ó tún fún àbá ń kó gbà náà. gbogbo wọn ni mo fún lówó. gbogbo àbá padà fún lówó. Allah wọn ni mo padà fún lówó. àbá fún ọ lówó. ìbọn sórí mo rántí pé ẹ̀gbọ́n náà èmi náà. bàbá náà láwọn náà. tàbí àbá náà ti pé èmi náà. èmi yìí náà. bí mo lẹ̀ ṣe báwọn èèyàn náà ni a tó wà náà. látọ̀ wà náà. Allah akbar. ẹ̀rù wa máa bà mí. ẹ̀rù wa máa bà bàbá. wàláhì tàláhì. bẹ́ẹ̀ ni sẹ́yìn náà ni mo bá lówó lọ́wọ́ ẹ̀rù máa ń bà mí. ẹ̀rù máa ń bà bá tó bá ń bẹ lọ́wọ́ wọn. wàláhì tí ọmọ ṣe lẹ́mìí pé mo fẹ́ tari owó síta. mo fẹ́ tari owó yìí síta. ẹni tí wàá bùn. Àbá Qosim. Àbá Qosim. ó ṣoríire o. ó ṣoríire o. ó jẹ́ ẹ̀dí sí. ẹ̀dí sí o. ọkàn máa lọ dúpẹ́ fọlọ́. ẹ dúpẹ́. kò sírú ọpẹ́ tó fẹ́ dá lọ́dọ̀ àpọ́nlé. àpọ́nlé tó dápẹ́lẹ́ ó sábà bí afẹ́kẹ́lẹ́ àti dápá pọ́nlé. iṣẹ́ yẹn èyí tó ń ṣe yẹn. ohun tó ń ṣe yẹn. ó ti di pátá ń paṣọ ara rẹ̀. bí ọba ṣe ara rẹ̀ ò ní yá. ẹ̀yin náà fi àbá wọn fi àpọ́nlé ṣàpèjúwe fún yín nígbà pọ́nlé náà bá gbaná sí lẹ́nu àwọn àfáà báyìí. tọ́ba gba nẹ́ẹ̀sì ànígbà míì wà tí wọ́n bá ń kọ̀m̀plẹ̀n lẹ́yìn tá a bá kú òní. ẹ̀yà bọ́ wá sí.
tún rá àwọn àgbà míì. Àwọn àgbà míì. Wọ́n mọ̀ sọ pé ọ̀ntàdé ṣáájú pọ̀. Ọ̀sáájú pọ̀ pẹ́lẹ́. Ẹni tá a ní ọmọ lọ wájú. Ẹni tá a ní ọmọ lọ wájú. Iwájú ò mọ̀ fà á, wá fẹ́ lọ wájú ò mọ̀ fà á ni. Wájú ò mọ̀ fà á ni tí ò wá fẹ́ lọ wájú ọ̀hún. Orí pé wájú la pààyè ẹ̀ sí. Àpọ́nlé Ànábì. Abdulbasi tọ́láríwájú. Ọmọdé wà sí àgbáyé. Ọlọ́wọ́ náà ìfẹ́ tí bàbá wa IBAKATV tí wọ́n lé sí bàbá mi oníwà sí àgbáyé. Bàbá tó tún wá bí àpọ́nlé gan fún rẹ̀. Bàbá tó tún wá bí àpọ́nlé gẹ́gẹ́. Wàláhì tàlá. Allahu Akbar. Orí ni a bá wá bí báyìí jọ mi. Bàbá wa gbà mí. Ọkàn fẹ́ wù bí àlàáfíà ara yín. Ọkàn fẹ́ wà láfíà ara yín ni bàbá. Bàbá òun náà ní ìsìn lónìí òtún wá gbádùn. Allahu Akbar. Wà sáré kan. Ọlọ́run ọba ń sàlékún àlàáfíà. Àmín ya Allah. Àmín ya Allah.